ọ̀yẹ̀kú méjì. Ọ̀yẹ̀kú méjì tá a bá ti dá fún yàn àbí nínú ìlú, a dá fún ọba ni àbí ìjòyè kan àbí ẹnìkan ṣoṣo. A wá sọ fún pé Ifá yìí ní ayé rẹ̀ àwọn ọ̀tá ti dàrú, wọn ò jẹ́ káyé rẹ̀ ó dìde. Gbogbo iṣẹ́ rẹ̀ ni wọ́n ti dàrú, wọn ò jẹ́ kí nǹkan ó ṣe dáadáa fún un. Àbí nínú ìlú yẹn pé oore tó yẹ kó wọlé wọn ò jẹ́ ó wọlé. Ifá wá ní kí ẹnìyàn ó lọ rúbọ kó lọ ṣe ètùtù ni níbi a ti dá Ifá ọ̀yẹ̀kú méjì. Tó bá ti rúbọ, ayé rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní dìde padà. Ibi Ifá ti kìnnì. Ọ̀yẹ̀kú méjì ní ìwà kẹ́múkẹ́mù. Ó ní babaláwo náà díá fún náà lọ́jọ́ táyé iná bẹ ládùkéréje, lọ́jọ́ tẹ ọmọ aráyé láwọn ó payé iná rẹ́ lótùúfẹ́ àwọn oníjáyé iná ó dìde. Wọ́n ní iná ní sẹ́bò ó sì máa bá gbèsè ayé òun lọ ní wọ́n wàá mú akọ òkúta wọ́n fi lura wọn yóò wá sáná. Tó bá ti sáná wọ́n fi àràmọ̀ sí, àwọn bàbá ó kó ìṣẹ́pẹ́ igi sí, wọ́n wàá fi etí igi sí, wọ́n wàá fi dáná ìbáyẹná tó lè jẹun. Ṣùgbọ́n nígbà tán ní kí ayé iná rúbọ kó lẹ́rù epo kó lẹ́rù àràmọ̀ kó ní àgbá ẹlẹ́dẹ̀ kó lọ́pọ̀lọpọ̀ owó fá, iná bá rúbọ. Ńgbà iná rúbọ tán ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde. Ayé iná tí ń dìde òun ní ìgbà tí akọ òkúta àti àràmọ̀ epo ni wọ́n ta sí, àràmọ̀ ni wọ́n fi ran iná ní òjò. Ìgbóyà ni fìtílà dé, fìtílà tún kúrò nígbà ayé iná bẹ̀rẹ̀ sí ní dìde. Òun ló tún kan láńtà, láńtà tún kúrò wọ́n tún ṣe gaslight, gaslight tún kúrò tán wọ́n tún ṣe àbẹ́là, ibẹ̀ ní street light, globe, orí ti fara Christmas tí wọ́n mọ iná tí wọ́n ń tàn lóríṣiríṣi. Ayé iná bẹ̀rẹ̀ sí ní dìde nù, kúkà lóríṣiríṣi bẹ́ẹ̀. Ibẹ̀ láyé iná ò bá parẹ́ mọ́ lótùúfẹ́ ó bẹ̀rẹ̀ sí ní dìde. Ibẹ̀ níná bá ń jó, níná bá ń yọ̀, oyin abaláwo abaláwo oyin Ifá, Ifá náà ń lu Olódùmarè. So onírú ẹbọ ní gbé ní àdó ẹbọ kì í gbé ènìyàn, oníkòpẹ́ kò yàn rí báyé iná ṣe wá dìde tí gbogbo ayé mọ iná káàkiri. Ifá ní ẹsẹ̀ Ifá ọ̀yẹ̀kú méjì kọ́ wa wípé gbogbo àwọn tó ti fa ògo ẹni sẹ́yìn níbi iṣẹ́ ẹni ní o, nínú ìlú ní o, tí ò jẹ́ kiri ó wọlé dé, tí ò jẹ́ káyé ẹni ó dìde, ìbáṣe ọlọ́dàn ni náà ni lọ́kùnrin lóbìnrin ni Ifá yìí ń bá wí. Ó ní tá a bá dá fọ̀yẹ̀kú méjì fún yàn tó bá ti rúbọ yóò rí ṣe, ògo rẹ̀ ó búyọ. Àwọn mìíràn wà tó gba lẹ́tà òjijì tí wọn ò jẹ́ kí tó ṣe pé kò ṣẹ̀, wọ́n kàn dárí fún un ní lẹ́tà dádúró ni. Ogun ayé náà ni wọn ò jẹ́ káyé rẹ̀ ó fẹ́ lọ síwájú ni. Fanitẹ́yàn bá ti rúbọ ayé rẹ̀ ó lọ síwájú bí Ifá ọ̀yẹ̀kú méjì bó ṣe kì fún wa nìyẹn.